èyí ò bá lè fi àpò àfọ́tún wá kejì. Ṣé bíbí géètì lọ? Làkúrò wà níbẹ̀ yẹn kó máa ṣe. Bí géètì ni ibi, ṣé ibi ń gbà wọlé ni? Kí ló ń pè wá lọ́kàn? Ibi kò sí géètì, ibi ń pè ní géètì òun. Nǹkan yín kan ṣe ẹni ọ̀nà kejì náà ń pè ní géètì. Ẹ̀yin yàrá oko lọ́dọ̀ ẹ̀ ibi ni géètì. Ibi ọ̀n pé mọ́tò wọlé nìyẹn. Ibi náà ń gbà wọlé. Ṣé bí géètì ni ibi? Géètì kan lélẹ̀ yìí kò sí géètì. Yìí a ti wà ní gbòòrò máa fún èdè ẹnu ẹ̀ ṣe olórí burúkú. Mọ́tò lè gbà ẹ̀dẹ́nu gbẹ́gẹ́gbẹ́gẹ́. Ibi mọ́tò ń gbà wọlé náà ń pè ní géètì. À ń kì í géètì. Ibi kẹ̀kẹ́ ń gbà wọlé náà ń pè ní gélò náà ń pè. Gélò. Ẹyẹ. Ọkọ ti mọ ẹ la. Má lọ pè di ẹnu ẹ̀dá àárín ìlú láwa yìí. Nígbà ló kù. Àwọn olúwa mẹ́rin. Ẹ̀ta ń táwé jí ń tọ̀gbẹ̀ yìí. Àwa. Àwọn tí nínú kì. Ṣé ìwé kò rí ẹni kọ́? Ṣé ìwé ló kò nílé? Tó ló nílé ni? Àwọn òwe kan ló wà ní. Àwọn sì ní wèrè. Àwọn wo nìyẹn? Ẹ pẹ̀lẹ́. Kí ló dé? Ẹ̀rọ ajá rẹ̀. Pẹ̀lẹ́, báwo ni? Ẹ dìde. Ṣé kò sí? Kò sí wàhálà. Àwa la ń kọjá níbẹ̀ lẹ́ẹ̀kan làwa rí iná lẹ iṣẹ́. Ṣiṣẹ́ náà. Iṣẹ́. Ìwé kí ni? Iṣẹ́. Ọlẹ́gbẹ̀rẹ̀. Lẹ́sẹ̀ náà nọ bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan. Ìwé iṣẹ́. So iṣẹ́ lẹ̀ ń wá. Ìyẹn wá ní kẹ́ jálẹ̀kùn. Ìyẹn wá ní kẹ́ máa pariwo báyìí. Fẹ́mi ò bá ti ní sùúrù pẹ̀lú wọn. Ok, ṣiṣẹ́ lẹ̀ ń wá báyìí. Ẹ ń wáṣẹ́. Àwọn afẹ́ ṣiṣẹ́ ni. Ẹ ń wáṣẹ́. Ṣẹ́yìn lè ṣiṣẹ́ báyìí. À ń tọ́ ń sọ ìlú lóko. Ẹni yẹn ń wo yìí àwọn ti bá yé iṣẹ́ jẹ́ gán sẹ́yìn. Dánú. Ọlọ́run ló kọ́ sọ pé kẹjá àǹfààní wa o. Kò sí wàhálà. Ìdúró ìfìwọ̀n pẹ̀lẹ́ ṣiṣẹ́. A máa ṣiṣẹ́ o. Kò sí wàhálà. Mo rí pẹ̀lẹ́ ṣiṣẹ́ lóòótọ́. A lè ṣiṣẹ́. Kò sí wàhálà. Òwò ẹ méjèèjì ẹ tẹ̀lé mi. Ká tẹ̀lé yín. Mo kò ti máa ń mú mẹ́rin. Ṣé wẹ́n ló yẹ kí wọ́n? Tó bá ti wọlé kò tilẹ̀kùn. Ẹnìkan bọ̀ wá béèrè mi. Ṣùgbọ́n ẹ já lọ. Èèyàn kọ́lẹ̀ kù jẹ́jẹ́. Èèyàn kọ́lẹ̀ kù jẹ́jẹ́. Èèyàn gbọ́dọ̀ kọ́lẹ̀ kù. Wo ló sùn bá? Ẹgbẹ́lẹ̀. Pẹ̀lẹ́. Orun yẹn kò gbé mi lọ ní. Orun yẹn kò kàn mí wéé ní. Ẹjọ́ máa ń fi ẹjọ́ tó lọ lọ́wọ́. Yóò mọ. Mo kàn dákẹ́ jẹ́. Mo ṣe dákẹ́ yẹn orun yẹn wá gbé mi lọ ló gbé mi lọ. Gbé mi lọ fẹ́. Dúró ló fẹ́ bèrè kíní kan. Ṣé Ọlọ́run ló dá ẹ báyìí ni àbí kò yé mi? Ọlọ́run ló dá mi báyìí. Ọlọ́run ló dá ẹ báyìí. Ọlọ́run ló dá mi. Ọlọ́run ló dá mi báyìí. Ọlọ́run ló dá mi bẹ́ẹ̀. Ó fún ẹlẹ́gùn tó báyìí. Ọlọ́run ló dá mi bẹ́ẹ̀. Lágbára o. Ọlọ́run dá ẹ dáadáa. Ọlọ́run rí ẹ dá. Ó dá mi dáadáa. Ọlọ́run rí ẹ dá. Ọlọ́run ṣe ó. Ẹ̀yin náà ṣe. Àdìdì má kúnlẹ̀. Ṣé o mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Nǹkan tó ṣẹlẹ̀. Ìfẹ́ bá mi ṣe kankan ní yàrá. Ní yàrá ọ̀dọ̀ ni. Tẹ̀lé mi. Kí má tẹ̀lé yín yàrá. Tẹ̀lé mi, má wọrí. Tẹ̀lé mi. Mo ti gbọ́. Kí ló ṣe tó ń gbọ̀n? Ojú iṣẹ́ mi ni. Ṣùgbọ́n ọkùnrin ni ẹ. Ọkùnrin ni mí àmọ́ mi ò láyà. Ó dá ẹ dáadáa. Ó dá mi dáadáa. Ó dá ẹ dáadáa. Ó dá ẹ pé.